أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل مالو ولبنونا سنة ليات الدنيا ولباكيات خير عند ربك ثوابا وخير عملا صدق الله مولانا العظيم الله أكبر هو تدا بيني لو وداني هو تدا بيني لو ودارمي تدا بلو تيو بما يشورو لو جي بدا تو بما تيو لو بابا والا Eni balowo to bimo tori je tori mu to tun lalafia Koku fu adua ga ko tora emi gigun Ko ma wi pe gbogbo un talaun babu mi ma fini mi lara Gbogbo un talaun babu mi ma fini mi lara Gbogbo un talaun babu mi ma fini mi lara Gbogbo un talaun babu mi ma fini mi lara Ohun ti ni mo fe ni o ohun ti mo ni alahun takun ma fi ni mi lo ohun ti ni mo fe ni o ohun ti mo ni alahun takun ma fi ni mi lara mi olowo oluwa mi olohun dakun fun mi lowo mi olola olohun mi dami lola ni igba to ye mi isu atenu moro ki jona ohun ti mo fe alahun olohun jowo ba mi fe Baba eni ri Ani ko soko to dabi ti baba o Kon ko jabele ara mi o Toni kaluku ti to pe o Ti ni mo fe ni o Ti mo ni ala o Dako ma fi ni mi lara Mo re ni to kawe yi lori To dero waro njo mo mi Imo to ni ako ulo fun Are ni to rale to kone Tokole ye ti kole bebe Eni ramo to kutalakwa Kini kati kwe yolo Apo afani ya bikadara Madame isi fu wala Madame isi fu fitina Wala itala iye mi ofe Onti ni mofe yo Onti boni ya lao Lako mafini mi lara Chowure fumi oluwa mi Lasiko ni bati uye mi Maje mbe ye inira Eje ato ti mbenu omi Mawani koma gorile Inira la lo jefu Ero koto ungorile Kawani koma mbenu odo Akafek
ti mo ni alawo kagun mo fi ni mi lara on ti ni mo fe ni on ti mo ni alawo kagun mo fi ni mi lara kagun mo fi ni mi lara kagun mo fi ni mi lara se ti o se ka ti ya kagun mo fi ni mi lara owo ko tu wa ni jo kagun mo fi ni mi lara owo ko tu wa ya robi
ti se bu forever lai more mo ni ru ega ni wa fe je lai more ni ru ega ni wa fe je lai more Bye.
mi no ma je wa ku ba ni ba mi ma je ro fun akoba lo mi oju mi no. Se mi le ri pushe ko ma ra e mana ka ka to si mi o je ki re aya mi de ala je ki un le dupo re da ko ma fi mi se si ma se mi le ri pushe ko ma ra e mana ka ka to si be ma lo la lo olohun la wa ko jule alu ko lo lo su un wa mo la pe ti le ki le ki lo le fun qurani ni we wa qurani la o ma ka lori eni bukata bukata ye ya biya ya o akofe kirarun owo okele akofu kirarun obe mo ti dogo wala mu mo gba fun mu omo mu ma je ka ba mo koko sanu fun mi o je ki e ayo mi de ala je ki o le dupo oju adu ati mi dakun je ni se o ki banu je ma obe olorun won si mi o eni ti o sanu mi olagbe ta mi fun mi lowo won mu ni si ton fo wa lagba ni loju ton ti gbagbo wi pe ko so ko won ti go ni tan e fo la oluwa o ma ni ko ni tan gbogbo bi de ta mi ba wa gba fun mi ki ya mo sa je ki e ayo mi de ala je ki le dupo Kompani noro ibere la un koba ka oni foju sunku aya tomo ti e ba bi ka jo pe lori iki ba ta o si belese lejiri ori ba je awori de mo ko ma ni ba je lasiko baba wa mo si kele gori ade elegbeda tinu egbeda ka bi esi baba re ne ya ba to ko shamu si wa ala de ba logun ile mo ba de awon ya elekeji ka pada si aburu o ti wu ko gere to ti wo kepe laye e oni ba sa re omo lola oluwa je ki re ayo mi de ala je ki re le dupo re ja ko ma bi mi se si ma se ni la ri mo je ko ma re ma na ka ka ta si mo ko lowo ori mi mu o ma du ko si mu mi ade mola aye lo ja ni ba do ko ti mo di na tu mi asha te bari ma de baba mi na tu mi baba si ri ko tu mi oro wa oni dojuru Shoni jami laye lo la kurani seki mata bolaji gaji be tunyo ene bi si ni baba ko ma na ye mana ka ka to si yo ko ma na ye mana ka ka to si ati si ne ji la bo mi adu la ki mu ala mu ko lu ki mu italo ko ma na ye mana ka ka to si yo ko ma na ye mana ka ka to si mo ki baba Thank you.
rasulullah la ilaha illa muhammadu to ayasi la ilaha illa muhammadu rasulullah la ilaha illa muhammadu to ayasi bismillah la fidaye haramoni lo tele sego katura yi mi odorun orun lo meni ti o lajo mo mi aye ni ramo orun ogbeke isiti ni fun mu mi ni mu mi no eje ka mu wa mesi wa Boya ruju ni tabi fufu ayorin lolohun e da le so ka bi o si oba oluwa mi la ilaha illa muhammadu rasulullah la ilaha illa muhammadu tawayasin wo shitu mi soke mori pe olohun ala lo le se ohun te da ba fati oto te da ba fala usalaran se gba fun omodu odise ti o fadu asile ni gba kan mo ni ki e sa lowo re ma to ayila ayila la mo amadu rasulullah la ilaha illa la mo amadu ta ayasi omo muslimi olokunrin ati muslimo ti lokirin e te ti kegbona si yayi Ele dag mi laye ndi buruku le dag mi ni le aye ohun te da bag mi lo ma ka ala ruwa bi ki se ala bo si wa ti o ba wu wa je laila laila la muhammadu rasulullah laila laila la muhammadu to ayasi e je ka ga olejo owo be ma lo soro obirin o fe gbe suru lere mo olohun sogo ni gbogbo won fe gbe akunrin ga ara ko ayawo baba ma lo kun ti won fe je sise oran yanrin gege bi oruko adugbo ko ibadan ni le oluyole ilu tati bebi baba mi mo kada musiki ruba ni ayin di wori kamura sasala tu ilo to nda to wa ni bejo mami olohun ko mo ba mu omo wa tara ile pelu sabe Ina la hawa malaika tawu Dusaluna ala nabi Ya yu alezina amanu Salu alehi wa salim taslima Kaila ila la muhammadu rasulullah Kaila ila la muhammadu tawa yasi Amo amu minina Eje kajoshe Amo amu minati Eje kajoshe Masi ikati Eje kajoshe Fati ukaribu Kaila ila la muhammadu rasulullah Kaila ila la muhammadu
pani ju ki so lohun asala tu ki su mu omo oro mi o ni so lohun pani ju ki so lohun asala tu ki su mu omo oro mi o ni so lohun mo ba su ti mo ji saye ti mo ba pa mi to se hege mo la ju mi mo si firiran mo ya nu ko to mo ro so orin ope jale lenu mi mo u so pa fa laura pa mu da wa shukura pani ju ki so lohun Kishepe mo fi yawan mo fi boru korega ni eni basun oji saye kishe mi mo se be ni kishe tai mo se ohun sati abe ni apani duke salon asala duke so mo mo ara mi o ni salon olohun fi sore so wa abure bo wa bo lohun ni gbangba bo se ni koro ko si bi toju olohun o to so wa ni bi ati marasho ati bi ta gbe ti marasho Ako ato mo atebi mi pelu gbogbo eti to n gbo mi abaya fi se fi sore so wa o abari ju ki so lohun asala ju ki su mu omo ara mi o ni so lohun toni yanju e fun mi oba toni yanju e fun mi o ohun ti mo ba ti dawole je ko yori si rere eni olohun da lola ki se mi mo se igi so mo bi lo bo ki sako igi ti no si ki jomo mi to ba dorun e wo yo jebi Ipo kipo dada lewa, eja ka sope fo ba oluwa Apari ju ki so lohun, asala tu ki su mu omo Ara mi o ni so lohun Gbogbo lo balagbara, ole nikan laye o gba Ṣugbọn oju wa ma ta lagbara, ohun ta agbara to gbojule Oju wa si tun ma to lowo, tun bo fi igberaga to owo to ni Abuku isaba kan lo si, mo se bo lowo lo n wa kiri Olohun ma kan mi labuku, takun ma ma yeye mi Wala bibi mu omodu mi se ki temi o ja sire Apari ju ki so lohun asala tu ki su mu omo ara mi o ni so lohun Apara ni mi o ba mi mo ma je mo ni ra laye mi ma je mo ni ra laye mi ma je fi ara wo ro ode oke ki ti mo ni ko ti to olohun ko tu bo ma ko si ola la ola ola ku wa ta ba mi se ki temi o ja sire Apari ju ki so lohun asala tu ki su mu omo Modina yo omo balogun akojade sidini ade wale omo balogun ade mi kanmi ayi baru sati baba sabi mo dino baba ko akoji mi wala sidi bajoki ade wale Asa bi omo ba sorun
Madina yo omo basorun Abdulrashidi omo basorun awon omo basorun agbalagba oye lola olohun e o mi ba won bo iseku iya mi baba mi omo basorun agbalagba oye ogetulu gbo sabari awon amo agboru ni waju ologun omo ko re o podo kogun o sa abari e o podo koja iti o kogun ma ri ma so be ba kemi ni keke ma bubu de gbejo ko kike ba ike o ma de gbe rin din logun lo ma ya o bin do gba ko o omo o ki kon to nbe ni pe ku opopo ibadan mesi oko ni le o ri ole ni bi o le gbe jare oniun asabi omo oba sorun akoji omo oba sorun basorun agbalagba oye oke tinu ni wa o omo gbo sabari omo agboru ni wa bi ologun omo koru e o gbodo kogun o sabari e o gbodo koja iti o kogun ma ri ma so ya mi asabi ade baba mi akoji ade bo ba kemi ni keke makuku degbe joko kike ba ike o ma degbe rin din logun lo ma ya o bi ndo gba oko o omo o ke ko tin be ni gba ku o popo ibado mesi ogo ri o ri o agbaje la la mi salami mi omo adake ja yo la yeye Bari made, asabi bari made,
Bari made,
made bari made wa ko ji bari so olo re bari made Oh,
ani niwaju mo faru mo binu ma ma buka ani sala laure mo na biuka ani sala no bire mo kita buka ani kini sirare mo binuka ani kini esire mo kibla tuka ani bala do tupore to bale da wa o shuku ani niwaju mo faru mo binu to bale da wa o shuku ani niwaju mo faru Baba cha biro de owo money. Ngoba la kon jiro de o de wale ngoba akon ji ngoba ba iso ge lo o mo baba ngoba ye tun de o de o mo mi ya mi ngoba Ngoba ye tun de ro de o iya gugu ani Gogo wa lo binja o ma lodo O binja ni wa o ma lodo olubisi o ngoba Ngoba la sabi o de o omo baba Ngoba ala ko ji o de o omo baba Mo le gbagbe baba mi o ale ajizi Baba de wale akonji rashidi Baba omo to yo si ni o ah ibadan ni le oluyole ah ibadan ni le padarin emi asabi madina tu lola olohun o je won omo lola muhammad sallallahu alaihi wasallam baro le fuji ban soro ki gugu won ko dake ba konji ba ti dode baba e lo yo si ta lagbole fuji se ba wa lo lorin wa won kon binu ori ala ide won o kule ba e o gugu won ni ti no press for la batade wale won kada o da ni no kun kun ise la ni ba se o tun to wa Ọlọ́run wa kun gbogbo yin. Ọlọ́run, gbogbo yin ma je wa mo Ọlọ́run gbogbo mo. Ẹ kí ẹ ayọ̀ mi dé.